Wow. Mo kí gbogbo wa pé a tún kábọ̀ sí Monday, ọjọ́ Ajé, Monday, the 4th of May, 2026. Èní ni 1, 2, 3, 4. Oṣù yìí náà ti tútù bẹ̀rẹ̀ náà nìyẹn. Mo kẹ́yìn wa pé ẹ tún kábọ̀ sí ilé iṣẹ́ wa, ìkànnì wa tí ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mọ̀wó tí à ń pè ní Koikimedia. Ẹlòmíì ò tẹ́ ẹ mọ̀ pé wọ́n ní Koikimedia. Ẹlòmíì tẹ́ ń béèrè pé ṣé orúkọ Yorùbá ni. Ẹlòmíì tẹ́ ń béèrè pé ṣé ọmọ Yorùbá ni. Oríṣiríṣi náà ni a ti gbọ́. Kódà àwọn kan tẹ́ sọ pé ìyá tó bí èmi lọ́mọ pé ọmọ Ìgbò ni. Mo ní ẹ́ ẹ gbọ́ mi, ẹ bá mi gbọ́ orí iṣẹ́ bọ́tì. Mo níṣẹ́ lórí ìkànnì wa yìí. Èní ni number 4, 1, 2, 3, 4. A ti wà ní ọjọ́ kẹrin oṣù karùn-ún 2026 yẹn nìkan ni mo mọ̀ lédè Yorùbá. Bí atabarẹ́ni tí Ọlọ́run fún ní mọ̀ tí wọ́n gbọ́ másọ̀yìnbó bí ẹ̀gbọ́n wa tó ń sọ másọ̀yìnbó tí ẹ lè bá mi ṣe ọ̀rọ̀ kí ni 2026 ní èdè Yorùbá, ẹ bá mi fi ṣe àtẹ̀jíṣẹ́, ẹ bá mi ṣe lóhùn ni o, torí tẹ́ bá kọ ṣe mọ̀ pé kíkọ yẹn ìyá kò máa pe èpè ni. Ọlọ́mọdé yẹn kó ló ẹ máa ka èpè, torí tí bá tún fi padà wá èmi náà ti gbọ́ sétí so that bí mo ṣe ń sọ 2026 ní English yẹn màá sọ ní èdè Yorùbá because èní ni ọjọ́ kẹrin mo mọ̀ yẹn. Èní ò kì í ṣe ọjọ́ kankan, ọjọ́ kẹrin oṣù karùn-ún ọdún 2026 àti fòyìnbó mọ́ má sọ òyìnbó. Mo kí gbogbo wa pé ẹ kúrọ̀lẹ́, kí n kọ́kọ́ kí ìyá tó bí mi lọ́mọ, kí wọ́n á tún kí bàbá mi, mo wá kí gbogbo àwọn òkú ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn tó ti lọ àwọn forefathers wa àtàwọn tó sì kù. Ẹ bá máa wọ aṣọ yẹn ṣe láìkẹ̀ Omitaf Couture, àwọn ló ń gé sí mi lọ́rùn. Ìgbòho ṣàníyàn, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, ọ̀rẹ́ President Bọ́lá Tinubu, àwọn èèyàn fi gbọ́ yẹn, ọ̀rẹ́ President Bọ́lá Tinubu, torí ọ̀rọ̀ security àti gbogbo tó kù, lágbọ́rẹ̀ Elédùmarè. Mo kí gbogbo àwọn ọba wa mò ń bọ̀. Omitaf Couture àwọn wà ní Èkó lọ́wà. Ṣe rí gbogbo tí mo wọ̀ yìí, eléyìí ti pẹ́, but mo like ẹ̀ pé ó ti pẹ́ yẹn mo ṣì ń wọ̀. Eléyìí tó rán fún mi yìí kò ń ṣọ̀rọ̀ 3 years ago, but ẹ mọ̀ páwọn ọkùnrin àwọn ò gbọ́ fashion. Àwọn backend tv dẹ̀ máa ń bínú pé nígbà tẹ́ láwọn aṣọ tó da tó Omitaf ti gé sí lára, but eléyìí nísìn mo ṣe gbé dé láti Áfíríkà ni. Ìwọ kọ́ ló ní o, èmi mo lè léyìí. Eléyìí ò kì í ṣaṣọ ọmọ Ìgbò, kò kì í ṣaṣọ Fúlàní, kò kì í ṣaṣọ àwọn Haúsá. Gbogbo ìgbà tíyàn bá wọ eléyìí tó ní fìlà, ó ní fìlà complete ni o. Ẹ ti rí picture, ẹ ti rí ìyẹn ló máa fi mọ̀ pé ọmọ Oòduà, ọmọ káàárọ̀ òjíire òun lẹni tó ń sọ̀rọ̀. Ta ló wá rán sí mi lára? Ta ló ge? Òun ló ń pè ní Omitaf Couture. Àwọn wà ní block B suite 6FF Raufu Arẹ́gbẹ́ṣọlá shopping mall. Kò sẹ́ni tó mọ Ìpájà, kò síbì kan lẹ́kọ̀ọ́ tó bá ti gbọ́ Ìpájà ìṣọmọ Èkó nìyẹn. O gbọ́dọ̀ mọ Ìpájà, ibẹ̀ làwọn wà. Ẹ bá mi pè wọ́n 081 385 28588. Wọ́n lè fún yín ní discount díẹ̀, èmi ò mọ̀ yẹn o, mo kàn ń sọ ni. But ẹ bá like irú nǹkan báyìí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ wà ní abroad, tẹ́yìn náà tẹ́fẹ́ ṣampa ní sọ́mà yìí, ẹ bá mi kàn sí Omitaf Couture. Tó bá ń rí àwòrán yín, wọ́n mọ̀ tó máa gé sí lára. Olóyè ló lè ròyìn. Mo kí bàbá wa Akíntóyè, mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Mo tútù dé bí mo ṣe ń dé. Mo ní gbogbo ìgbà tí bá ti lọ tẹ́ ẹ̀ bá gbúrò mi, ó ṣeé ṣe pé àbízì àbí àwọn nǹkan tá a máa fún yín náà ni. So mo kí gbogbo èèyàn wa, bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá mi máa kí ìyá mi sẹ́, ẹ bá mi máa kí, torí ọlá èdè mi ṣì ń jẹ. Kọ́lọ̀ ń jẹ́ kẹ́yìn tí ẹ ṣì níyà, ó jẹ́ dìyẹ́ ẹ mú, wọ́n ní kí n pe nọ́mbà yẹn padà. Ẹ ṣé àwọn ìyá dáadáa, àwọn fẹ́ mú nọ́mbà
bá mi type number yẹn tẹ́ bá fẹ́ painting náà aláwọn staff wa tá ti train tó nílùú ní jìbìtì bọ̀ lórí aṣọ yìí 081 ṣé ń gbọ́ 081 385 28588 bá mi kọ sínú comment section Martins 081 385 28588 tẹ́ bá wá get number yẹn ẹ send message sí mi nínú DM máa fún yín number yẹn láti ìgbà tí wọ́n ti ránṣọ fún mi mo regret ẹ̀ rí láti ìgbà tó ti rán fún lóyè a regret ẹ̀ rí àwọn ọlọ́run aṣọ tí ìyá mi wọ̀ títí tó fi jáde láyé màá má aṣọ kan wá fún yín tí mo ní kó bá mi convert ṣé kí n lọ mú yẹn jáde ẹ jẹ́ ká jẹ́ kí yẹn dijọ́ mi lára aṣọ ìyá mi ni mo wá ní kó bá mi rán sódà gbogbo àti bá ti ń wọ̀ báyìí màmá fi pé èmi mò ń gbé ìyá mi káàkiri báyìí ìwọ tó ní yẹ lọ́wọ́ àti bàbá ẹ ó jẹ́ dí wọn mú tó tíyàn bá ti kú ó dojú àlá onígbà tẹ́ bá ń communicate bí a Jésù ló fi ń bá wọn communicate bí ànábì ni bí àṣẹṣe ni Ọlọ́run bá wa foríjì gbogbo àwọn òkú wa mo kí gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́hùn mi ní gbogbo ìgbà pé Koiki tá bá ti ń gbọ́hùn ẹ ṣe ló máa ń fi wá lọ́kàn balẹ̀ torí ìwọ ló máa ń jẹ́ ká mọ̀ pé Yorùbá nation tá fẹ́ yẹn kò tí kú ìwọ ló máa ń jẹ́ ká mọ̀ tó ń lọ lágbàáyé ìwọ ló jẹ́ ká mọ̀ pé Donald Trump ní ceasefire ti wà ó náà tẹ slow ó ní but Iran ò ní ní nuclear weapon ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ fún wa ní stars ẹ̀yin tẹ́ fún wa ní rose ẹ jẹ́ ká kàn wa ẹ ti ń wọlé ní méjì mẹ́ta bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn a ti ń record but mo fi kíkí àlàáfíà mo fi kí yín wọ́n ní ṣé mo wà related sí Koiki tó wà ní ọ̀pẹ́ bí Koiki pọ̀ wàláì Alhaji Mojidi Ọmọ́táyọ̀ Koiki tó kú ní 3rd of May ní 1983 yes ó ti pẹ́ díẹ̀ tí bàbá mi ti kú ọmọ tó bí pọ̀ àwọn ẹmọ̀kan bàbá ẹni jọ náà lọ́wọ́ máa ń bímọ rẹpẹtẹ owó dẹ̀wà kò dẹ̀ dàbí no good governance tá fẹ́ fi sọ̀rọ̀ lénìí so ọ̀pọ̀ ẹbí tẹ̀ ń sọ yẹn ó ṣeé ṣe kí n mọ̀ wọ́n ó dẹ̀ ṣeé ṣe kí n má mọ̀ wọ́n bẹ́ẹ̀ ni èmi sì ní last man standing ẹ̀tọ́rẹ́ mi sì gbà pé Yorùbá nation máa dé bọ̀ kí Yorùbá nation tó dé ó láwọn kankan tí a gbọ́dọ̀ máa demand fún ṣẹ́rí bá ṣe ń demand fún Yorùbá nation yẹn àgbẹ́sẹ̀ kúrò ní break o ó yẹ jájọ káńtẹ̀ mú kí ọpẹ́ òun ló máa ń bá mi fa account details á bá mi pin ẹ̀ mọ́lẹ̀ torí a ní ìdówó Ọlọ́run bá ràn ẹ́ lọ́wọ́ mo ti jẹ̀wọ́ ní gbèsè torí mo mọ̀ pé wọ kò ń ṣe Áfíríkà ni wọ́n wà Áfíríkà náà ni but àwọn bá ṣe máa communicate oṣù ti parí àwọn staff mi máa gbowó lọ́wọ́ mi ọtí ọ̀gá kí ló ń ṣẹlẹ̀ ẹnu gbẹ mo máa ń like statement yẹn ọ̀dọ̀ bàbá olóyè ọ̀dọ̀ bàbá mi olóyè mo ti gbọ́hùn yẹn nígbà tí mo wá sílé ní 2021 ẹnu gbẹ mo ní olóúnjẹ ẹnu gbẹ kọ́lọ̀ bá fọ̀rún kẹ́ ọmọ bọ̀tá ọkùnrin ogun èèyàn mélòó ló máa ń gbọ́ Orlando ẹ jẹ́ ká play anthem àkíkọ̀ wá fún yín ní Orlando kékeré kan chinchini ni torí copyright chinchini ni kò máa fún yín iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kágbéga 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 falérí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù lábọ́ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. We need good governance. Mo kí gbogbo family ìyá wa Janet Fashaki ìyá dáadáa nígbà tí ìyá yẹn ṣì wà láyé tó bá pé bèbá Koiki ṣó ti gbúrò lóyè. Mo kí gbogbo àwọn tó ti ṣaláìsí nígbà tí a ti mọ́ra táwa jọ ń ṣe Yorùbá nation àwọn tá àjọ ṣe Yorùbá nation náà tó ti ṣaláìsí àkí gbogbo mọ̀lẹ́bí wọn ẹlòmíì akọ̀sùn kò ní jí bàbá wa kan tẹ̀lé wa lọ sí mo mọ̀ pájọ dé Èkìtì and nígbà tá ẹ bá ń kí bàbá lẹ́kìtì wọ́n ṣàwọn iyán kan tá jẹ nígbà tí ilẹ̀ wa mọ́ tèmi jáde tá ń fi pákó tá fi ń fọnú tí olóyè náà gbogbo àti ń rẹ́dì àfi máa lọ sọ́dọ̀ àwọn ọmọ lúkà tẹ́ bá rántí this was all July last year àṣeyà mi máa ṣaláìsí láìpẹ́
àṣẹ calm down ìyá yẹn wà tó lúwọ tẹ mọ̀ tó lè bá tẹ wá mọ̀ kó máa ṣaláìsí ni àwọn kankan wà tíyàn ti máa béèrè lọ́wọ́ ẹ̀ but it is what it is. nígbà tí bàbá yìí ẹ bá mi rántí orúkọ wọn ẹ̀yin tí ẹ bá rántí bàbá tí ó kú lẹ́yìn bàbá dé láti Ondo tó wá láti Ìbẹ̀jú Lẹ́kì mo wá ṣe interview fún àwọn group wọn àwọn ni mo jẹ́ kó sọ̀rọ̀ last àṣé bàbá yẹn náà àṣé calm down náà ni bàbá yẹn náà wà Martins kí lórúkọ bàbá yẹn tó wá láti Ìbẹ̀jú Lẹ́kì tó bá wọn ti Ìbẹ̀jú Lẹ́kì wá àwọn ni mo jẹ́ kó sọ̀rọ̀ last nínú interview yẹn ó lómi lára báyìí àṣé ọlọ́jọ́ ń dágbére gbogbo wa báyìí òkú ni wá a kàn ń sùn a kàn ń jí a kàn ń sùn a kàn ń jí lánàá má má rò pé Nàìjíríà nìkan ni ìṣẹ̀lẹ̀ máa ń ṣẹlẹ̀ sí ní Bristol nínú London no outside London cause ká má máa mix it up àti pé nílùú ìjì pé kí n máa sọ pé Bristol ní London ló wà no Bristol is about 3 hours depending on whether you're going on the train or you're driving. There was an explosion. Kí ló tẹ̀ fa explosion yẹn? Mo ń bọ̀, ó dà pé máa need the laptop mi láti máa fi sáré ìyẹn máa yá ẹ jẹ́ n gbé laptop yẹn wá ẹ má bínú yẹn wá mo kí èèyàn wá ẹ máa wọ àwọn aṣọ yẹn ẹ bá máa wò mo ń bọ̀. Bristol lánàá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbẹ̀ tó mẹ́rin méjì lọ nílùú tó ní structure tó ní good governance àbí nílùú tó ní structure tó dẹ̀ ní good governance 2 people died kí ló pa wọ́n ṣé government ò ṣe tí ó tọ́ tó yẹ ni mo bọ̀ ẹ jẹ́ ká kọ́ gbọ́ kékeré ní chíńchíní bàbá ìkọlọ̀ bá àfọ̀rúnkẹ́ kọ́lọ̀ fọ̀rúnkẹ́ gbogbo àwọn tó ti kú nínú ìrìn àjò Yorùbá nation tí a gbé dání tí a dẹ̀ ń demand pé lágbára Ọlọ́run lásìkò tó máa dé kó bẹ́ mi láyé kó bá wọ láyé because irú ìyá tèmi nísìn tó ṣaláìsí irú Saheed Ọmọbọ̀tá Janet Fashake àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Àdògán àti Alhaji Fatai ọmọ kékeré ni gbogbo wa Nàìjíríà yẹn structure Nàìjíríà kò sígbà tó ní wó kò sígbà tí kò ní wó ìgbà tó fẹ́ wó yẹn ni gbogbo wo mọ̀ but ẹ wá imagine ìyá tó pé 77 tí ìyá yẹn bá wà láyé in another 10 years Nàìjíríà yẹn kò likely kò exist I don't know how long it will exist again but forecast ni pé bí Nàìjíríà ṣe rí yẹn tẹ́ bá rò pé àwọn Fúlàní àwọn Kàbá àwọn Northerners wọ́n máa gbà kí President Bola Tinubu rí good governance ṣe they play ṣẹ́tìrí Òbí ṣẹ́tìrí criminal Òbí ṣẹ́rí game tó ń gbá ó ti sá òun ò mọ ibi tó fẹ́ jókòó sí ó ti lọ so mọ́ Kwankwaso lókè ní north mo ní ẹni ṣẹ́mọ̀ kó bọ̀bọ̀ kan wá sórí program tó ní àwọn ọmọ Ìgbò fẹ́ Biafra ìrọ́lọ́pa I think this was about 2 weeks ago but let's just assume pé wọ́n fẹ́ Biafra àwọn the same people tó fẹ́ Biafra náà ni wọ́n wá kí Peter Obi náà di president lóòótọ́ wọ́n ní right but láàrin èmi àti yín ṣe rò pé Igbo máa jẹ́ president Nàìjíríà mo fẹ́ fún yín ní ti Bristol yẹn mo gbàgbé mo ń ṣí laptop yẹn lọ́wọ́ ni mo kí gbogbo èèyàn wa láàrin èmi àtẹ̀yìn bí Nàìjíríà ṣe wà yẹn ṣe rò pé wọ́n máa fún àwọn Igbo láyè kó di president kò ń ṣe pé wọ́n ní right o ẹ má get me wrong but ṣé wọ́n máa allow wọn kó di president that is the question mo kí èèyàn wa àjọṣe wọ̀ ní bàjẹ́ gbogbo ìgbà tá a bá ti ń jáde káwọn wá bá yín ká fi wá bá yín sọ̀rọ̀ ní ta bá sọ a máa wọ̀ yín létí a wọ̀ yín létí lágbára Elédùmarè lágbára àwọn tó ní ilé ayé lágbára Jésù Kristi torí èmi gbà fún Jésù
bí wọ́n bá ní ó gbà fún Jésù ìwọ nìyẹn, èmi gbà fún Jésù torí Jésù Kristi mo gbà fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. ṣó wá rí ìṣẹ̀ṣe yẹn èmi ò fi ṣeré. Wọ́n ń bọ̀ Ògún ni ìbí kọ́ bí ajá kọ́ tẹ́po sévì kan ìrẹ́ni wá níwọ̀ ọ̀fẹ́ ìwọ nìyẹn. ìtàwọn bàbá ńlá wa ń lò nìyẹn. Ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wàá máa gbé kúnkún ṣì káàkiri nílùú iná wọ́n ń gúnyàn lọ́bẹ̀ o. Mo ń bọ̀ ẹjẹ́ fún ilé àwọn incident kan tó ṣẹlẹ̀ ní UK. Má lọ dira ṣẹ́rí àròlé tẹ́ntẹ́ máa ń sọ kankan á ní dira kò ń ṣe fáwọn tó wà Nàìjíríà nìkan. Tábà ní kẹ́ dira bó jẹ́ Bible ni máa sà á, bó jẹ́ Quran ni máa sà á. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní UK. Mo ń bọ̀ ẹjẹ́ kọ́kọ́ lọ sí Bristol. Kí ló ṣẹlẹ̀ ní Bristol lánàá? Nǹkan kan ṣẹlẹ̀ ní Bristol lánàá. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Bristol yìí Nigerians mo kí yín. Bristol kí ló ṣẹlẹ̀ ní Bristol lánàá? 2 dead, èèyàn méjì kú, 1 2 wọn mọ̀ pọ́n máa kú, but lánàá àná 3rd of May 2026 àwọn jáde láyé ní UK. Èèyàn mẹ́ta ó wà injured. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní there was an explosion. Oríṣiríṣi nǹkan ló ń fa explosion. Explosion lè wáyé látara gas. Ẹ mọ̀ pàwọn máa ń lo gas. Boom, tó bá explode wàhálà ni. But ẹ jẹ́ ká jọ ka kí ló ṣẹlẹ̀. Ìyẹn ní àná tó fi pa èèyàn méjì according to the BBC. Ṣẹ́rí BBC News òun nìyẹn bó ṣe ń lọ. Ẹ ṣáà mọ̀ logo BBC now. Mo bọ̀ mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí. This is your only international. Ṣẹ́rí tẹ́ bá fẹ́ gbọ́ international news tó dẹ̀ máa correspond, because tá bá sọ pé àwọn èèyàn kú Nàìjíríà ṣe làwọn èèyàn máa rò pé àwọn èèyàn kì í kú ní UK. People die here every day. Bristol ni mo sọ ìṣe mọ̀ pé explosion lélẹ̀ níjọ́ Saturday yẹn will be 2nd ní Louis ní Brixton bọ̀bọ̀ kan yìnbọn láti inú mọ́tò ó bá èèyàn ó kọlù èèyàn mẹ́rin. Láàrin èèyàn mẹ́rin yẹn ìkànnù wọn kò tí kú o, but ó máa kú, ó wà láyé wọ̀ ìtì mọ̀. Ẹni tó yìnbọn àìtí rí ní UK ni mò ń sọ yìí o. Oh my God. Dira fáwọn ọmọ ẹ ní UK, dira fáwọn ọmọ ẹ ní Canada, dira fáwọn fámílì ẹ. Ìwọ tó wà Nàìjíríà máa fi àdúrà ránṣẹ́ fáwọn tó wà labroad. Mẹ́wàá ṣẹlẹ̀. Ìbọn tí wọ́n yìn fún yàn àìtí rí ìbọn yẹn, ọlọ́pàá ìtí rí ẹni tó yìnbọn. Wọ́n ní ó yìn láti inú mọ́tò ẹ̀. Ìbọn tó bí èèyàn kan ló fẹ́ target, ó wá lọ bá ẹlòmíì. Ẹ máa bèrè pé báwo ṣe rí ìbọn ní London. Ṣé mọ̀ pé Nàìjíríà rẹ̀ ti máa ń ní Fúlàní wọ́n ń gbé AK-47 ẹ̀ tún máa wọ́ndà pé Koiki London ló ní wọ́n gbé ìbọn báyìí. Ọlọ́pàá ìtí rẹ̀ ẹni tó yìnbọn yẹn ìyẹn sì ń ṣe fàájì káàkiri báyìí. Ó sì máa tún fi pààyàn ni, ó máa fi injure yàn ni àìtí mọ̀. Ẹ kò imagine pé láàárín àwọn ọ̀tá wa kò ní já wa ní ìbọn yẹn lọ bá. Kó dẹ̀ jẹ́ pé lára ẹni tí ìbọn yẹn bá nìwọ mọ̀ tó ń fún ẹni bó tẹ́ ẹlòmíì wá fún 10,000 naira. Á náà àwọn ará London ni àwọn ni wọ́n. Ó dà pa àwọn ará Amẹ́ríkà tẹ̀ máa ń fún yàn lówó dáadáa. Ó ti gbàgbé pé 10,000 naira ta send yẹn iṣẹ́ kan ni. Why imagine kó fi ìbọn pa ẹni tí ó ń send 10,000 naira sí yẹn? Just imagine. Ẹ jẹ́ ká kọ́kọ́ wá sí Bristol. Kí ló ṣẹlẹ̀ ní Bristol lánàá? Good governance. Kí ló ń pè bẹ́ẹ̀? Kí ni meaning ẹ̀? A máa ṣàlàyé ẹ̀. Èní ni ọjọ́ kẹrin. Laptop yóò wà charge. Kó má dẹ̀ lọ kú mọ́ wa lẹ́nu. Ó dà. Mo ń bọ̀. A man and a woman have died and 3 others have been injured in a suspicious explosion at a house in Bristol. Tó bá ní kan wà suspicious. Mo kí mo gbàgbé àwa Ìjẹ̀bú parapọ̀ à ń lọ kí olóyè ẹ lè darapọ̀ mọ́ wa kẹ́ pàdé wa níbẹ̀ ní on the ṣé ká announce síta àbí àní Koiki wà lè pọ̀. Bẹ́ẹ̀ ni Ìjẹ̀bú lèmi. Èmi bá wọn ṣe ẹgbẹ́. Èmi wà nú ẹgbẹ́. Ẹ wà nú ẹgbẹ́.
àwọn ẹgbẹ́ Yorùbá nation ti Jẹ̀bú parapọ̀ à ń lọ kí olóyè bẹ́ẹ̀ ni mo ti send message olóyè ó ti confirm ẹ̀ pé máa bọ̀ òun wà nílé gbogbo èèyàn ló ti lọ kí olóyè àwa Ìjẹ̀bú parapọ̀ organized by Ìyá Jagun Ìyá Bali gbogbo àwọn ẹgbẹ́ àwọn executive wọ́n ṣe meeting mo ń sí bẹ́ẹ̀ but wọ́n update mi mo dẹ̀ ń tẹ̀lé wọn a dẹ̀ ń dáwó gbogbo èèyàn ọmọ Ògùn state tẹ́bẹ̀ náà fẹ́ darapọ̀ mọ́ Ìjẹ̀bú darapọ̀ ẹ jẹ́ ká jọ ṣe. 3 people Avon and Somerset police ní à ń bèrè fún state police à ń bèrè fún state police ara good governance nìyẹn. ṣe rí a fẹ́ gba Yorùbá nation does it mean that káwa ignore everything tó ń lọ nínú Nàìjíríà káwa blinded. Ní Delta State ọlọ́pàá pa èèyàn pé wọ́n ní wọ́n bá ìbọn nínú package tó gbé dání but wọ́n mú láyè tẹ́lẹ̀ ni báwo ló ṣe wá di pé wọ́n pa. Mo kí Inspector General Police bàbá wa Dísù ẹ bá wa ṣe àfọ̀mọ́ tó tọ́ tó yẹ kí bàbá Tinubu tó ṣe tán torí a mọ̀ pé bàbá Tinubu bá ti ṣe tán gbogbo ọ̀rọ̀ pólísì bá kò ní ṣiṣẹ́ mọ́ but tá bá rí state police gbà àwọn tó bá jẹ́ governor wa ní state kankan láti Kwara ilẹ̀ Yorùbá ní Kogi ilẹ̀ Yorùbá ní Èkìtì ilẹ̀ Yorùbá ní Ọ̀ṣun ilẹ̀ Yorùbá ní Ondo Ọ̀yọ́ Ògùn ṣé mọ̀ pé state police yẹn àwọn kan nìyẹn àwọn politician máa lò wọ́n máa fi oppress but at least a sì máa amended díẹ̀díẹ̀ tó máa fi dọ́gba torí Africa ò ń ṣe tó máa dọ́gba but tabana ní state police Avon and Somerset yìí tí mo dárúkọ nísìn ọlọ́pàá tó ń control area yẹn nìyẹn ó yàtọ̀ sí London police ẹ gbọ́ mi dáadáa oh my god mo ń bọ̀ ẹ̀jẹ̀ sáré mú chájà kí ní kò gbọdọ̀ kó mọ́ wa lẹ́nu torí satan ṣe ní ìrọ̀lẹ́ yìí ó ní kìlì díẹ̀ ẹ bá ń gbọ́ lé ṣẹ́ àbọ̀ tí mo bẹ̀ torí Ọlọ́run tí yín ò ní bàjẹ́ àjọṣe wọ̀ ọ̀dẹ̀ ní bàjẹ́ mo ní Avon and Somerset police ó yàtọ̀ sí Manchester police kí ni mo sọ ó ti fi kú níbi tí àwọn kentos wà tẹ bá ń gbọ́ kentos gbogbo tẹ bá fẹ́ jẹ ní Africa àwọn kentos ló ń tà lọ́dọ̀ òkè tí wọ́n lọ́hùn tẹ bá dé Coventry ọlọ́pàá tí wọ́n yàtọ̀ every police force are different in the England and Scotland and Wales so now tí incident bá ṣẹlẹ̀ ní Bristol kò ń ṣe ọlọ́pàá London ló máa lọ síbẹ̀ ọlọ́pàá Avon and Somerset àwọn ló máa deal pẹ̀lú situation yẹn tí wàhálà bá ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìn no ní Lagos State a ní police lóòótọ́ right but every police is controlled by the federal ìyẹn ni wọ́n ṣe ní kọ́kọ́ fún state police because báwo ni federal lóòótọ́ President Tinubu ló wà níbẹ̀ nísìn is working for all Nigerians but influence President Tinubu tó bá fún wa ní state police kó tó di pé àwọn parí tenure wọn ní ọdún tí ó ń lọ yìí torí nobody knows what can happen in 2027 President Tinubu ti wà ní France nísìn ọmọdé Kenya is going on a 3-day trip or no 3 trips I think Kenya France more the other country so if we do not get state police by the time this tenure time lọ lọ́wọ́lọ́wọ́ yìí tó bá tán then who knows what can happen in 2027 nobody knows Rwanda ẹ ṣé gan ni tá bá ti ń sọ̀rọ̀ ẹ̀yin náà ẹ máa bá wa comment ṣe rí gbogbo ẹ̀kọ́ ló wà lórí ẹ̀yin náà ẹ máa engage wa ẹ ṣé gan ni bàbá mi tó bá mi comment yẹn ṣe rí bó ṣe help me nísìn ó jẹ́ kó relieve mi torí mo kàn ronú pé mo mọ̀ pé ìlú mẹ́ta ni mo gbọ́ but Kenya yẹn mo gbọ́ mo dẹ̀ gbọ́ France ẹ ṣé gan ni so please always engage in the comment section because tí bá jáde nírọ̀lẹ́ yìí nísìn ẹ lose anything but the fact pé mo ti jáde I don't gain nǹkankan ni ṣe gan ni. Now ẹ jẹ́ kí n tẹ̀ béèrè pé how many police la ní ní England altogether how many police how many police force do we have in England alone? Okay, ká sọ pé England and Wales.
ẹ jẹ́ ká lọ sí AI mode. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. It's quite a big number. As of September 30, 2025, there are 145,550 full-time equivalent police officers in the 43 territorial police forces in England. 43 yẹn ni ká mú dání. But tá bá ní ká calculate gbogbo ọlọ́pàá yẹn in, together, it is 145,000. Ká tẹ̀ fún wọn ní 550 orí ẹ̀. Am I communicating? Please power tap. This is not a normal program that you will enter, you want to leave, because you might disagree with me, you might not appreciate what we are doing, but you will take something with you. That is the difference between this platform and many other platforms. If we have 43 territorial police force in England and Wales with a total of 145,000 full-time staff, Bristol is the southwest of UK, Eshegoni, Lagos for sure. Now, let us take it back to Nigeria. It would have been good if we have a state police. Let's forget about whether the governors are going to use it against some people or the opponents, whether they're going to use it to oppress the people. Already, the Nigerian police are oppressing us. Let's take you to Delta. Now, I've given you two incidents. One, what happened in Bristol. Let's take it back to Bristol so that I can close chapter and once and for all. There was an explosion in Bristol yesterday that led to 2 people died, 3 people injured. But according to Avon and Somerset, that took us to how we now know. Emma Binukwe Monson Ibodi Ede ati wa mo ni sin pe ní England and Wales ní ka Scotland mo 3 devolved government la run ní UK, and ní Wales, and ní England, and ní Scotland. But England ní ó jẹ gàba lórí àwọn méjèèjì tó kù. Àwọn Scotland náà fẹ́ dá dúró, wọ́n fún wọn ní access, wọ́n fún wọn ní privilege láti exit ní 2014. Wọ́n fail láti lọ sì jẹ́ pé wọ́n sì wà lára UK. Tó bá jẹ́ pé Nigeria ò lọ sí military era tí à ń bá regional lọ, ṣé a ní state police tiwa? Ṣé a ní military structure tiwa? Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ tí wọlé, mo record ni mo ti ṣe máa dárúkọ yín bẹ́ ṣe wọlé mo rí yín. Ṣé a ní air force tiwa? Gbogbo ẹ̀ la máa ní. Gbogbo tí Nigeria ní lè ní nísìn in terms of security architect, from Navy, Air Force, and police and military. If we were still in a regional government today, if the regional government was not pulled down, we would have all these, and we can protect our borders and also use it either for the good of the region or the worst. But at least we will continue to amend it. There is no country that is perfect. A very good evening and welcome to Koikimedia, bringing the world closer to your doorsteps. So let's go further. 3 people, a man, a woman, a child, were also taken to the hospital for minor injury. A major incident was declared by officers, cordon off the area, evacuate nearby residents from their homes. The force said the blast was suspicious, but was not being treated as a terrorist incident. Sherry, the moment that we can quickly identify a threat, kini threat, we have all kind of threats in any country. But if that threat is not a terrorist threat, we can have a discussion, we can have a communication, we can look into the issues, either by going back to our government, our representatives. On May 7, we are going to be voting in the UK, and we will decide who we want to vote for the councillor purpose to represent us. Now, let me take you to Birmingham. Something has been going on in Birmingham for 14 months. Àwọn tó ń kólẹ̀ náà wọn ò kólẹ̀ mọ́. Ṣé mo parọ́ ẹ̀yin tẹ́ wà ní Birmingham? Ẹ gbọ́ mi yé. We are talking about good governance.
kí ló dé tí Nàìjíríà ẹ má bínú pé kámẹ́rà bíbà ni mò ń wò TikTok ṣe lórí ẹ kí n máa wo bíbà wọn kí wọ́n ní ojú lọ́rọ̀ wà ẹ̀yin tẹ́ bá fẹ́ ránṣọ tó dàbí relé Omitaf Couture òun ló rán sí mi lọ́rùn 081-385-28588 ìpolówó ọjà ni ìpolówó ọjà ni tẹ́ bá ń wo Sky News wọ́n polówó tẹ́ bá ń wo channels wọ́n polówó àbí oni Koiki wàhálà tí ó pọ̀ báyìí ẹ má bínú. So what I am trying to explain, AI summary, on my salary TikTok, we are discussing 145,000 police force in England and technology to law. Thank you very much, AI summary on TikTok, for giving my listeners what I am discussing tonight and asking the question, why is it that we cannot have a state police in Nigeria where we can then hold them accountable for whatever the problems our citizens in the state are facing? Why? It's because some people do not want state police, because a state police will stop some of the influx of many injustice, not just terrorism. Let's look at Delta State. Do you know what happened in Delta State? Let me give us a background of what we know in Delta State. 4 people were injured from someone that shot from his car in Brixton. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní Brixton. Ní lọ́jọ́ ẹbí pọ̀nà. Ẹ̀yin náà ẹ máa ṣàdúrà. Bẹ́ẹ̀ bá fẹ́ lo ìṣẹ̀ṣe, ẹ gbé Quran pé gbogbo ìgbà tí bá ti jáde nínú ilé mi, èmi àtàwọn ọmọ mi, èmi àtàwọn grandchildren mi, wọ́n bá ń lọ ní k'Ọlọ́run jọ̀ọ́ kó jẹ́ kó wọlé padà. Because mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹni bá kàn ló mọ̀. Ọlọ́run ní jẹ́ kí láburú kó kọ ẹni tí a mọ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé ní gbogbo ibi tí a bá wà. Kò ń ṣe Nàìjíríà nìkan láti rí problem. But let's go to Delta State. Something happened in Delta State last week. Delta State, Nigeria. Police. Kí ló ṣẹlẹ̀? Kí la gbọ́? Now, mo fẹ́ lọ mú news yẹn properly. Okay, let's go and look at the Voice of Nigeria. According to the Voice of Nigeria, Nigeria police, not Nigeria, Nigeria police vow, tọ́ba ní vow, ẹ̀mọ̀kútọ́ pàtí ìyàwó bá ṣe tí kò bá ṣe, tọ́ba ti vow, màá fẹ́ onífẹ́ mi, ṣonífẹ́ mi mo nífẹ́, but tọ́ba ti dípọ̀ ti gbéra wọn dé registry, wá lo vow, mo promise ẹ pé do or die. Bí bá lówó màá tẹ̀lé ẹ, bí bá lówó, but gbogbo ala mọ̀ pé at the end of the day, nǹkan kan máa ń lọ ló máa go wrong. Nigeria police vow accountability in Delta State shooting case. Case yìí kò jẹ́ kó lọ sí Abuja if we have a state police. Delta State police ló yẹ kó deal pẹ̀lú situation yẹn. Àwọn ló yẹ kó rán ní kí ló ṣẹlẹ̀ tí ọlọ́pàá fi pa aráàlú. Was he a threat? If America is a country where má ọlọ́pàá argue too much, because tó bá argue tó dẹ̀ ń tọwọ́ bá pò ó lè rò pé wọn náà fẹ́ gbé ìbọn tiẹ̀ jáde ni, because gbogbo wọn ló ní license láti gbàbọn and they can easily shoot you. But kí ni ọlọ́pàá ní Nàìjíríà? Kí ló ṣẹlẹ̀ tó fi parákùnrin? Ẹ jẹ́ ká jọ gbọ́. We are talking about good governance. Àìmáàní good governance ló ń fìyà ẹ̀jẹ̀ gbogbo wa àtàwátàwà labroad àtẹ̀yìntẹ̀wà nílé. Àwátà tún ní good governance níbí báyìí, a ṣe hold wọn accountable, à ń hold gbogbo àwọn politicians wa. Mo ní ní Birmingham, election tí wọ́n máa ṣe ní May 7, which is 3 days from now, will be determined by council tí kò negotiate, tí kò dialogue pẹ̀lú àwọn tó ń kó bin wọn, because for 14 months, ilẹ̀ kan run káàkiri ní gbogbo Birmingham ni, kò ń ṣe kékeré o, wàhálà gidi ni o. But the Nigerian police has assured citizens from the IG now, because the IG is the one controlling all the police. This is why it will be difficult for us, our time campaign for good governance or pull out of the country, because by the time the government change again, while you're the current IG, why they fifula they see? Even if President Tinubu wins back and come back for another 4 years, it will only have up to 2031. By 2031, President Tinubu will be winding down and say, au revoir.
all this official trip that is going will no longer be official under the federal government. It will be like Jonathan that they can invite, come and talk to us, come and go to country and come and monitor their election. And 4 years is just like that. By the time you open your eyes and close it, Buhari came in 2015, only 8 years back at the Rinko. Jonathan look 4 years plus a little bit out of the Yaradua. And this is the reason why we are campaigning that this structure that we are holding in Nigeria, for how much more time do you think that the structure can hold together? Moke yami eyi baba mi eyi egbon mi àtẹ̀yin tẹ́ ń listen sí audio yìí. How much time do we think ìgbà mélòó la rò pé structure Nigeria nísìn, even as President Tinubu is trying to hold it together, how much time do you think he has before the whole structure will collapse? Is it after he has left? If President Tinubu, for example, reformed the central bank, the financial sector of Nigeria, and tried to put it back, we were told, from what we heard and what we were told, that Obasanjo, the former president, paid Nigerian debt. Kilo tu ṣẹlẹ̀ tatu to need more debt. It's normal to have debt. America náà jẹ gbèsè tó ń ṣe kékeré. UK náà ní gbèsè. But at least you can see something about those individuals. So, the first public relation, the Nigerian police has assured the citizens that the first leadership will curb the excess of policemen in the country following the shooting and the killing of many Ogidi in Efunu in Delta State. One will receive package. Anybody can receive a package. You can send a bomb in triple DRS. They send package similar to àdúgbò wọn. Nígbà tó wá ń bọ̀, ọlọ́pàá ìlú yìí wá rí pé in tó ń bọ̀ yẹn kò legit after tó ti lọ sí scan. But in Nigeria lọ sí scan, manual ló máa ń ṣe gbogbo nǹkan ní Nigeria. Eventually, from what I was briefed before Kintoka story ni pé ó receive package on behalf of someone, but package yẹn ìbọn ló wà nínú ẹ̀. And eventually, he was killed. How? Kí ló ṣẹlẹ̀? Ṣèbó yẹ kó investigate case yẹn ni. Kí lẹ pa fún? Kò ṣe pé ó ti yọ̀bọ̀n yẹn, ó fẹ́ fi pẹ̀yìn. Kí lẹ yìí wá pa fún? Àti mọ gbogbo magic tí bàbá wa Fẹlá Aníkúlápó Kútì tó sọ. Government magic. Government magic. It's either tó yẹ pé ìbọn yẹn ó wà lára ìbọn táwọn ọlọ́pàá ń lò. I don't know. But we have seen cases where armed robbers are picked up and eventually ìbọn ọlọ́pàá wà lọ́wọ́ wọn. So this is why, how much time do you think that if President Tinubu continue to reform the system, yeah, it was a setup, definitely. As soon as President Tinubu leaves the office, do you think that the northern part of the country would continue that reformation? Either from the agriculture, from the electricity, from the finance, from the security. President Tinubu spoke that ìtorí security ní gbogbo wàhálà, ìtorí second time àwọn lọ ṣe import àwọn agbésùmọ̀mí tó wá pààyàn. So, according to the police force PRO, DCP Anthony Okon gave the assurance while parading ASP Nuhu and other police force found capable in the incident on Sunday. So, Emani Koiki, ó ṣe jẹ́ Nigeria nìkan ló máa rí pé wọ́n pààyàn, wọ́n ìṣẹ̀lẹ̀ burúkú kì í ṣẹlẹ̀ lọ́dọ̀ yín ni. I have told you that yesterday we lost 2 people in Bristol, and on Saturday, nǹkan tó tún ṣẹlẹ̀ ní Saturday, 4 people were shot in Brixton. Kí ló ṣẹlẹ̀ ní ti Brixton yẹn? Because money èmi máa ń fẹ́ mú comparison in tó ń lọ abroad àbí ní diaspora máa wá link ẹ̀ mọ́ Nigeria. So that kẹ́ mọ́ máa ní àbọ̀bọ̀ yìí ṣé torí wọ́n ń gbé ní UK. Ẹ̀yin ò ní problem ní UK ni. Problem tó ń ṣe ó pọ̀ bí tó ń ṣe kékeré. Now, according to Emma Ekatulo BBC, ẹ jẹ́ ká lọ lo Sky News. Now, according to the Sky News, yesterday,
Sunday sherry news yẹn òun lélẹ́yìí. A man arákùnrin kan in a life-threatening condition among 4 injured. I mean, how can my mo kàn jáde lọ èmi ò mo ta drug, mo bá yàn jà, mo gbàyàwó níyàwó, mo fa wàhálà, mo kàn rìn lọ, wèrè kan drive lọ, ó kàn yìnbọn fún ẹlòmíì tó fẹ́ yìnbọn fún, ó wá lọ bá ọ̀tá tiwa, ìbọn ò ní bá èmi àti yín, ẹ bá ṣàmì ẹ̀. Fúlàní ò ní jí wa gbé, ẹ ṣàmì ẹ̀, ó dà, okay. Mo ní ìlú tá à ń gbé yìí, ìbọn kò ní wá kọlù wá. Arákùnrin tó yìnbọn yẹn ṣe mọ̀ pé wọ́n ti rí àwọn ibi tó wà báyìí. Inú London ló ń gbé ni, nígbà míì wọ́n máa wá ṣiṣẹ́ yẹn láti ta. Wọ́n lè driver kí n má dárúkọ lè wá láti anywhere in England, wọ́n lè wá láti Wales, wá parí iṣẹ́ yẹn àtújáde padà. The question, thank you so much to all our gifters, thank you so much, we appreciate each and every one of you. Now, let's go back to what actually happened in Brixton. Brixton is one of the most popular places for black people. Tó bá gbọ́ Brixton láti jọ tó ti ń gbọ́ pé àwọn èèyàn wà London. Brixton náà tún dàbí Peckham. Tó bá ń gbọ́ àwọn Caribbean, àwọn ló dominate ibẹ̀ yẹn, but Nigeria is not in penetrate àtàwọn Asians. Tó bá débẹ̀, kódà wàá gbọ́ Paki tó máa sọ Yorùbá sí ẹ. Ìkan tẹ wà lọ́nà Woolwich tí máa ń rí fídíò ẹ̀. A máa sọ Yorùbá, máa dá pará pẹ̀lú àwọn ìyá yẹn. Tẹ́ bá lọ rẹran, because gbogbo àwọn ìyá wa tó ń rẹran nínú àwọn shop yẹn wọ́n ti kọ́ wọn lédè. And dín owó, àpárá oríṣiríṣi. So what I'm just trying to explain is that how do we get to where I now need to hold this country and the government accountable? Báwo ni ìbọn ṣe wọlé? Gbogbo ala lọ́mọ náà. Báwo ni ìbọn ṣe wọ̀lú yìí? Tó fi di pé ẹni yẹn yìnbọn, ta ṣe ń sọ̀rọ̀ báyìí, lóòótọ́ ṣe investigation lọ, ọmọ máa wo kámẹ́rà, wàá wo mọ́tò yẹn, fake plate number ló máa fi sí. Bọ̀ ẹ jẹ́ ká kà nǹkan tó ṣẹlẹ̀. Victims are between the age of 25, 21 years old, 47 àti bàbá 70 tó jẹ́ pé kò rà ń bá yẹ̀ lọ. Ìbọn lọ kọlù. Ṣé mọ̀ pé tó bá yẹ pé irú àwa nísìn ta ní àbíwọ̀ náà ni òun wò mìíràn ò láyẹta. Ṣé mọ̀ pé irú kan bẹ́ẹ̀ á fẹ́ dànù pé ó ṣe wọ̀ ó ya àgbéró ó ya kọjá lọ lórúkọ Jésù. Má lọ dira. London lélẹ̀ ti ṣẹlẹ̀. Ìyẹn mo ṣe ní àwọn tó bá ń ṣàdúrà ní ti Kristẹni ti Mùsùlùmí ẹ fi wọ́n lẹ̀ lọ́rùn, àwọn lọ́mọ tó rí. Ibi channel tó bá wà ní kó wà, kó máa gbàdúrà, kó máa ṣàdúrà, kó máa dáwó síbẹ̀. Ibẹ̀ ló tẹ́ wọn lọ́rùn. Let's read further. Ṣẹ̀rá àwọn ọlọ́pàá wọ́n wo orí lẹ́lẹ̀, wọ́n máa search lẹ́lẹ̀. Ìwọ̀n láìkì ìlú tí incident bá ṣẹlẹ̀, wá sáré kọ́ńdọ̀ gbogbo bẹ̀ yẹn, wọ́n máa wo lẹ́lẹ̀, wọ́n máa fímú, wọ́n máa já wá. Gbà tó yẹ pé ọlọ́pàá ti London ló ń ṣe léyìí. Tó bá busy tó jẹ́ pé incident yẹn major gan, definitely wọ́n máa pull àwọn tó wà ní other territorial, ẹ̀rántí mélòó la pè lẹ́ǹkan, 43 territorial police force la ní adẹ̀ní total number ní England and Wales 145,000. This is what you want for Nigeria, right? You don't want state police. First state police. Ta ló fẹ́ state police? How many people want a state police? Ẹ má sọ pé state police or governor ma fi jà, a ma fi ṣe kinní kan. Ẹ tẹ̀ jẹ́ ká sì gbà náà. And the quicker tá bá gbà kí President Tinubu tó lọ, the better, because tí President Tinubu bá lọ tó bá ní state police gbà, ẹ forget it. Ṣé rántí pé brother mi Fẹ́mi Arótókun alẹ́ sọ̀rọ̀ lórí TikTok pẹ̀lú wa ní last week pé Koiki, forget it. That state police will not happen. I hope it happen because it will go a long way. Now, torí mo ní gbára wa lásìkò àti lo 44 minutes under 60 minutes ká ti fẹ́ máa wind down. So we are just discussing about good governance. And when it comes to good governance, it means everything. How many people are working in Nigeria tó jẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ kò ń ṣe àwọn tó ní iṣẹ́ lọ́wọ́? Bóyá iṣẹ́ ìjọba, bóyá private, or bóyá káṣá. Ṣé mọ̀ pé any right as workers, you must have a right. You must have a right. Ibi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́, wọ́n gbọ́dọ̀ fún ẹ ní right ẹ. Àwọn olóńjà fún gbogbo ìtàn yẹn.
Shout out to those of you on the TikTok. We are almost there. It's just 60 minutes. The Metropolitan Police, Charity Money, Somerset and Avon Police is two different police now. We are now comparing the state police with the one in England and Wales. So when you talk about London Metropolitan Police, and we don't cover gbogbo district, gbogbo restriction London. Tí wàhálà bá ṣẹlẹ̀ ní Hackney, London Metropolitan, tó bá ṣẹlẹ̀ ní Peckham, tó bá ṣẹlẹ̀ ní Liverpool Street yàtọ̀ sí Liverpool. Ó dà pé Chelsea ń play lálẹ́ yàbí pẹ̀lú Forest. Koikimedia. Now, Kilamo. The Metropolitan Police said it was investigating whether the stabbing of a man nearby about an hour later was linked to the shooting. Now, one funny a bit of breakdown. What stabbing your pony an hour earlier, and after that there was a shooting. Ṣé àwọn tó stab ara wọn yẹn, ṣé wọ́n lọ reinforce wa ni, ṣé wọ́n lọ pera wọn wá ni? Just like bí àwọn Fúlàní báwọn náà ṣe operate ṣe mọ̀ pé wọ́n ní insider. Àwọn ọmọ Yorùbá kan náà ń ṣiṣẹ́ fún wọn. Ó confirm ẹ̀ ní Kogi State tó ṣì lọ àwọn bàbá àwọn olóyè Ìgbòho mú kí bàbá kí tó yìí dáadáa. Àwọn Yorùbá, yes, tẹ́ ń wò mí, ẹ̀yin náà wà lára àwọn tó ń ṣiṣẹ́ fún àwọn Fúlàní, ẹ ti gbà bọ́dé. Bó ilẹ̀ máa yọ yìí, bẹ́ẹ̀ ni, gbogbo ọmọ Yorùbá pa, irú ẹbí wo ló lè máa pa ẹ́ tó ń gbà bọ́dé fúnlẹ̀ Yorùbá pẹ̀lú Fúlàní? Òun pa, ẹ mọ̀ pé Yorùbá tèmi ò fi bẹ́ẹ̀ sound báyìí. You are literally working with the Fulani against your people. Ilẹ̀ máa yọ ẹ́. Gbogbo tó bá ní pátá látòkè délẹ̀ nínú kan tó bá ń fún ẹ, wọ́n máa fi gbé ẹ̀sìn ni. Ẹ bá ń ṣàmì. Wọ́n ní both Fulani and Igbo are the same. Kátẹ̀ fi Igbo sílẹ̀. Àní ká dì pẹ̀lú mo ní inside job, ní gbogbo àwọn inside job tá à ń rí tó ń ṣẹlẹ̀ ní Fulani yẹn, àwọn Yorùbá wà involved. A kò lè máa fi máa play pé they are involved. Because àwọn náà ti rí Chelsea and Nottingham Forest full time 3-1. Ta ló win? Ṣé Chelsea ló win? Ẹ ṣe for that update. So these are the reason why we also need a kind of a system that can ẹ̀rẹ́yàn tó ń rẹpo petrol as an example. Mo kàn fún yín ní tip off nísìnyí o, some kind of tip off. Ó ń fi gallon ó ń ra 10. Kò dẹ̀ ṣe pé ó ní bakery, kò ṣe pé ó ní iléeṣẹ́. Adole Oduani, state police will not work for us because our society have been polluted by the tainted blood, but we can work with something rather than nothing. Am I cover against state police? It will not be perfect. One if Forest in on Chelsea. Nílé mà lọ ti play. Ìgboro yẹn máa dàrú o. Irọ́ lẹ́ni ipa o. Ẹ má ní mo parọ́ mọ́ yín o. Chelsea lost the game. Kí ló ń ṣe gbogbo àwọn big team tó ń jábọ́ báyìí? Ìyẹn mo ṣe ń support football kankan orí ẹ̀kọ́ máa lọ ní hard pressure ni. Chelsea lost. Ilé lọ́wọ́, home lọ́wọ́. Mo sì gbàgbé kọjá nírọ̀lẹ́ tán. Chelsea lost the game. Tẹ́ bá rí èrò tó ṣe ń tú lọ yàmùyàmù nírọ̀lẹ́ yìí. Nàmí lọ́wọ́ sàn tí mo gbàgbé kọjá. Ó dà, ẹ jẹ́ padà sọ́dọ̀ tí àwọn àṣìbẹ̀. Now, officers were called at 1:14 a.m. Now, ẹ̀yin ọmọ Nigerians, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ ní àdúgbò ẹ ní Òṣòdì ní Kétu ní Mile 12 ní Ìyànàpájà ní Àlímọ̀ṣọ́ ní Èkìtì ní Ọ̀ṣun ní Ondo State ní Kogi ní 1:14 a.m. lóru, ṣé tó bá pọlọ́pàá ṣọ́ máa wá? Yes or no? It's just state police is the way forward. It's not point pretending. Thanks. Ẹ ṣé gan bàbá mi Ọlátúnjí. Àwọn èèyàn sọ̀rọ̀ ibi tí mo fẹ́ béèrè tí bá ti ń béèrè báyìí mo kí gbogbo èèyàn wa má ṣe torí mo dárúkọ yín ni mo ń record ni. Tí record yẹn bá ti pé 60 minutes àwọn èèyàn ní má máa jẹ́ kó gùn púpọ̀ Koiki ká lè máa gbọ́ tán dáadáa. Mo ní
tíyàn bá pọlọ́pàá ní 1:14 a.m. ní Nàìjíríà ṣé wọ́n máa wá àwọn èèyàn sọ̀rọ̀ kí ló dé táwọn èèyàn quiet ṣé ká máa lọ AI summary only debating state police versus national police force share your opinion wọ́n ní no ẹ bá mi sọ̀rọ̀ kíní lè dùn no kí ló dé tí à ń pe ọlọ́pàá tí kò wá ṣé ẹ ṣe gan ni gbogbo ìtẹ respond orí TikTok nìkan ló ti respond àwọn Facebook àwọn tẹ sọ̀rọ̀ àwọn YouTube àwọn sọ̀rọ̀ ẹ bá mi sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ kò easy náà káwa náà jáde báyìí ká máa sọ̀rọ̀ wọ́n ní no fuel wọ́n ní kò sépo ṣe ṣú ọ̀pẹ torí kò sépo ní capital no kí ló fà máa kí ló fà sá ẹ ṣe gan ni ìyá mi wọ́n ní where wọ́n ní triple DRS ní only they will never come kí ló fà ṣé gbogbo mọ́tò tó máa ń donate fún wọn yẹn tó máa ní wọ́ra brand new car lógùn state ní Èkìtì Dangote náà máa fún wọn lówó ṣé wọ́n ní mọ́tò tó máa fi jáde wọ́n ní no gas no car no bullet eléyìí ní Koiki dey play wà á tẹ̀ máa sọ London wà á máa mú wá sílẹ̀ nínú mo kàn ń ṣe comparison ni mo ní pé London dàbí Nàìjíríà mo kàn ní aago kan lóru tí àwọn incident yìí ṣẹlẹ̀ ní Brixton wọ́n wá ní wọ́n pọ̀lọ́pọ̀lọ́ wọ́n ní no motivation hey no fuel in the car báwo la ṣe wá fẹ́ sọ́ọ̀tì no motivation no fuel in the car eléyìí ni you need to send them money ahead irọ́ lẹ́pa èṣù fẹ́mi ẹ má pààrọ̀ ní bíbá màá send owó sọ́lọ́pàá ní òru ìbò láti máa rówó gbà sórí ATM ní àbórí POS mo tẹ̀ gbọ́ pé àwọn ọlọ́pàá náà ní POS ní station Nàìjíríà ṣe rí pé àwa tá à ń demand for self-determination eléyìí ní Nottingham Forest beat Chelsea like baby mama èmi ò ṣe fan Chelsea but ìyá máa bí àwọn Chelsea fan nínú so màá send owó sọ́lọ́pàá kan fi ra fuel tó bá wá ń kọ́ tí incident yẹn máa fi ṣẹlẹ̀ tó máa fi tán wọ́n ní I am not in charge today yes to buy fuel ṣé government of no ta ló gbọ́dọ̀ fún ọlọ́pàá ní fuel tó máa fi jáde láti wá rescue gbogbo wa tó tẹ́mi tó bá wà Nàìjíríà tí wàhálà bá ṣẹlẹ̀ mo gbọ́dọ̀ pọ̀lọ́pàá yàtọ̀ sáwọn ọlọ́dẹ they will say that they are not on duty but ẹ̀rí wọn bá sọ̀rọ̀ bá lè ṣe máa níwọ̀n dáàdì wa Túnjí Dòsè kọ̀ dáàdì lè jẹ́ fún wa you are the new Inspector General of Police is there something you can do is there something or a way around where if we call the police at 1:14 a.m. in the middle of the night they can respond to the to the call because we can be a threat there can be family fighting there can be all manners of something going on now police they buy fuel by themselves but that is not meant to be reason why we're talking about good governance there is a budget in each of your states that covers that. All the police needs to do is take the car to the police petrol station, fill it up, and there will be a way that the governor of the state will make sure that the petrol station is paid. We can do with that. Now. Should that be a problem? When police are also using generator, they can only risk if you send them money, sir. I don't want to send them money. I am not the governor. Each of your police have. That is an ideal solution. They say, "Go now. You told that Lubarika don't sorrow here. Antini Arix. Koiki or not so it don't make sense." Kasofun Baba wa Dapabiodun governor pé gbogbo ọlọ́pàá state wa ẹ jẹ́ kó lọ sí station bye kede ní arrangement pẹ̀lú petrol station yẹn pé tó bá ti rí fuel o àwa máa wá ní Koiki ó tún fẹ́ mú corruption jáde nìyẹn o. Torí wọ́n máa pálí pẹ̀lú àwọn petrol station yẹn àbí báwo la ṣe fẹ́ solve gbogbo problem yìí wá àti president Tinubu wà lórí oyè even NEPA they use generator ẹja fi NEPA sílẹ̀ ọ̀rọ̀ ọlọ́pàá ni mò ń sọ nísìn how do we resolve these most important vital tools ẹ má bínú mò ń bọ̀ àbọ̀rọ̀ mò yé nísìn. How do we resolve all these problems? There is just too much corruption in the system. And this corruption is not helping anyone, right?
ẹ má bínú. My shoe. That like if solve the problem. Somebody say we need good leader. All right. I have a privilege. London in Mumbai, so I speak to people all the time. Mumbai couple company, they are from Kenya. They seem to be very conversant with their English, but they live in Kenya. They're running a business in Kenya. They talk about corruption in Kenya as well. But one of the best things that one of the best things that Kenya has done is the M-Pesa. Transaction. One is one of the best. Kenya is also having an election next year. We talk about Nigeria, as usual. They told me that Africa is the solution to most of the problems around the globe. But they were now asking my opinion about Nigeria. And you know what I would tell them in terms of Nigeria? I will be honest, frankly honest with them. I did, within the space of the time that we were engaging. Maybe that's around. They talk about Kenya Airways. No, Kenya Airways. I hope I pronounced it very well. Airline. Let's leave it that way. Just like but I'm on the Nigerian airline, Nigerian Airways. Ṣé mọ̀ pé nígbà tí ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́ tí America ní òun ò ní dá òun ò ní gbọ́ òun máa attack Iran àti Israel. Ṣé mọ̀ pé ó dá wàhálà lẹ̀. Wọ́n ní Kenya airline ó make owó tó pọ̀ gan because everybody was flying Kenya airline. Èmi tẹ̀ tí wọ́n sọ fún pé Ethiopia airline is another good airline because èmi náà ti lo Ethiopia airline yẹn rí. The question is, ṣé mọ̀ pé the trajectory of Nigeria dropping down is not today. It has been like that. Rather than that trajectory to continue to push up, it's just declining. Ó kàn wálẹ̀, ó wálẹ̀. Police will collect your money and will not attend to your distress call in that contraction called Nigeria. Okay? So, how do we have good governance? After 56 minutes. Mako fi àyè sílẹ̀ kékeré kò ní pọ̀. Tabaren tó fẹ́ pè wọlé lórí studio number. Kẹ́kọ̀ọ́ ràn mí lọ́wọ́. How do we have good governance? Mo lè fún yàn mẹ́ta láyè lórí TikTok. Gbogbo ètò yìí gbọ́dọ̀ end by ó pẹ́ jù 8:45. Tí bá rí yàn mẹ́ta tó fi sáré sọ̀rọ̀ pé Koiki lórí good governance tó mú wáyé jẹ́ ń bẹ́ẹ̀ dá sí kí wá lò làákàyè tèmi tọ́lọ̀ fún mi. Tó bá dẹ̀ pé fẹ́ pè wọlé náà ni màá fún yín láyè. Tó bá dẹ̀ pé no comment section náà ni I will let you have your own space. Once again, we are almost there. Mo kí gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa. If you are a billionaire but fall sick in Lagos, no ambulance. Interesting. Jan Media Limited. Why is it that we have never enjoyed good governance in Nigeria? Whether with this present administration, the previous one, the one before that. Kí ló fà? Kí ló ṣẹlẹ̀? Kí ni a lè ṣe tí good governance máa fi wáyé? Nísìn mo lè kí gbogbo èèyàn wa because I record money sin. Mo kí ẹ̀gbọ́n mi triple DRS ó tó jọ́ mẹ́ta. Mo kí Ṣẹ́gun Honorable. Mo kí gbogbo ẹ̀yin tiwa níjẹ̀bú parapọ̀ Yàwá Bọ́lá Nelson. Tá bá rí anybody to fair engage, then I'm going to wind down at exactly 8:30. Constitution amendment which address the abnormality of impunity. Okay, when it about amend the constitution, amend constitution ni àbí kó pull constitution down. Even any money 20%. So kasari manager in your TikTok me. Vote for the right candidate. Period. Who will be the right candidate? I mean, let's just put it out there. Who is the right candidate? President Tinubu, Peter Obi, Atiku, Kwankwaso. Who is the right candidate? Okay? And to sorrow it, because phone ilé not if mo charge ma binu TikTok me. So I go straight to the point about wole just under
1 minute to 2 minutes because mo fẹ́ kí phone yẹn kú mo fẹ́ ká parí gbogbo program yẹn ṣé ẹ gbọ́ mi sir. All right, everybody. So I talked about constitutional amendment. Okay. Constitution. Okay. Immunity. Ẹ jẹ́ kẹ́ni tó sọ̀rọ̀ kan tó sọ̀rọ̀. Ẹni sọ̀rọ̀ síbẹ̀ ẹni tó wà lórí call. Ẹ máa ń gbọ́ ẹ má bínú fún interruption ẹ̀ tó wà lórí TikTok. So tó bá wà as a governor. Okay. As a whatever, as a public office holder. Okay. Tó bá ti ṣe nǹkan tí ò lẹ́tọ̀ọ́. Okay. Kẹsẹ̀kẹsẹ̀ o gbọ́dọ̀ number one o gbọ́dọ̀ kọ́kọ́ resign. Okay. Then ìjìyà tó tọ́ ó gbọ́dọ̀ wà nínú òfin wa pé tó bá ṣe nǹkan bá ìjìyà ẹ̀ lé mo mọ èèyàn kan rí mo máa ń nose man kankan gbọ́dọ̀ sí ńbẹ̀ tó bá ti jalè àwọn olè náà la máa ń jà lọ́dọ̀ wa tó bá ti jà àwọn olè àwọn nǹkan tá máa ń jí yẹn tá máa ń kówó pamọ́ tá máa ń kówó sá lọ yẹn ìjìyà báyìí ni tí ìjìyà bá ti wà fún ẹ̀ṣẹ̀ tá a fẹ́ ṣẹ̀ a máa lè ronú pé ṣé mo rẹ́dì láti fèsì ìjìyà yìí àbí kí n má ṣe. So the first thing is that constitution ni wọ́n gbọ́dọ̀ push. Okay. I gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí constitution yẹn because I may not live lórí constitution yẹn ká dẹ̀ máa expect kó má sí corruption. Okay. So sorry enlighten me ẹ má bínú pé mo ń push yín torí battery phone yìí ó ti so red. Constitution yẹn nísìnyí ṣé òun náà ló máa ń mú àwọn sector tó máa ń ní ẹ mọ̀ pé constitution is a different thing entirely on its own body kan nìyẹn but àwọn báwo mo ṣe fẹ́ gba àwọn kìíní yẹn bí ICPP something like that EFCC ṣé constitution náà ló máa wá push wọn pé ẹni tó bá ti jalè ká má tẹ̀ arúkọ ká má bínú lálẹ́ ká wá fi EFCC gbé wọn tí ó EFCC gbọ́dọ̀ ṣiṣẹ́ ẹ ti understand ẹ mọ̀ pé ICPC wà EFCC wà kò ṣe pé ìtọ́ máa lò pé torí man no who o ti upset mi máa fẹ́ nísàlẹ̀. Yes, for instance ṣe mọ̀ pé gbọ́ Ọbásanjọ́ lọ bẹ̀rẹ̀ EFCC. Bẹ́ẹ̀ ni. So bó ṣe dá EFCC yẹn tó ń bá sọ wípé lágbájá jalè wọ́n fi owó báyìí sí ministry yẹn. Ẹ má bínú bàbá mi ọdún sí mo bọ̀. Okay. EFCC yẹn máa gbé ẹ tó ń bá dẹ̀ ti gbé ẹ ó ti wà nínú constitution of the Federal Republic of Nigeria for abuse of office. Tó o bá ti abuse office tó o ti abuse trust àwọn èèyàn tó o fi ẹ sí office. But ṣé EFCC yẹn wá ń ṣiṣẹ́ as an example after tí Ọbásanjọ́ ti lò tó ti fi ṣiṣẹ́ fún àwọn nǹkan tó fẹ́ lò fún nígbà yẹn àbí constitution ni wọ́n gbọ́dọ̀ fi ṣe tó máa tún ṣiṣẹ́ dáadáa ju tẹ́lẹ̀ tó nísìn. Constitution ṣẹ́rí EFCC náà máa operate under the ambit of the constitution. Okay ibi tí mo fẹ́ lò gangan náà nìyẹn under the ambit òyìnbó tí mo wá nìyẹn okay. Of the constitution. So provision yẹn máa ti wà nínú constitution yẹn kò bá jẹ́ ICPC náà fi gbé ẹ nítorí pé o jí 20 naira nínú 150 naira tó gbé fún ẹ ìjìyà ẹ̀ṣẹ̀ lélẹ́yìí. Ẹ ṣé gan ni ẹ̀yin kàwé dáadáa Ọlọ́run jẹ́ ká máa rí lóyìn báyìí. Mo gbọ́. Kò ń ṣègbà tó bá ẹ̀ṣẹ̀ lò 4 years àbí 8 years tán. Ló ṣe máa wá ní oní immunity. Yes, every time ní ẹni tá a fẹ́ deal pẹ̀lú kò ń ṣẹni tó ti ṣẹ̀ wá ní ọdún mẹ́jọ sẹ́yìn ọdún mẹ́fà sẹ́yìn la ṣẹ̀ṣẹ̀ máa gbàgbé ní 2026. Ẹ ṣé gan ni. Ní ìwà 2026. Torí àsìkò battery yẹn ní if otherwise I will not even rush you at all. Ẹ má bínú. Ẹ ṣé gan ni. Mo ń bọ̀ bàbá mi bíbélé ẹ ṣé gan ni. Ẹ jẹ́ n follow yín mo like conversation bàbá mi bíbélé yìí náà yá kí n tó gbé kọ́là yẹn wọlé Mr. Odusi ti wà lórí call for 3 minutes. Ó yá ẹ bá gbé sókè. Yeah, thank you my brother. I'm very sorry. Mr. Odusi ẹ jẹ́ kí ẹ tó sọ̀rọ̀ lórí TikTok yẹn sọ̀rọ̀ tán. Ẹ má bínú sá. Mo ń gbọ́ sá Mr. bíbélé. Eléyìí tí mo fẹ́ sọ náà kókó àwọn nǹkan tí mo fẹ́ sọ ni brother mi tó sọ̀rọ̀ tán sí náà. Ọlọ́run jẹ́ ká sọ̀rọ̀ tán. Ti understand? Wọ́n ní ìlú tí ò bá ti ṣòfin ẹ̀sẹ̀ ò sí ń bẹ̀. Okay. Torí pé a ní law tó strong ní Nàìjíríà. Ìlú òyìnbó tí a wà yìí nítorí pé ìlú wọn ní òfin ni. La ṣe ń paramọ́ tó bá fẹ́ ṣe nǹkan mi tí yàn bá fẹ́ yọ kó kí n má sọ̀rọ̀ bẹ́ẹ̀ kí n má fẹ́ yọ nǹkan tí mo fẹ́ tọ̀ ní ju títí wọn máa pé tó bá lọ mú mi Koiki ìjọ ọlọ́pàá ni wàá gbéyàn ọjà ìtọ́ àbíkó rẹ̀ bára rẹ̀ lórí social media so ìwọ náà paramọ́ pé wàá petrol station àbí pọ́ọ̀bù kan kó lọ tọ̀ sí o kò lè ju rẹ̀ sí kódà tí yàn bá ju sìgá sílẹ̀ lẹ̀ nílùú iní sí wọn máa fáìn ẹ̀ mò ń gbọ́ sà. Bẹ́ẹ̀ni so ìlú wa òfin wa ò múlẹ̀ man so àwọn olóyè kó ń ṣòfin yẹn ṣáwọn sínétọ̀ ni àwọn house ni then àwọn olóyè ń gbé wọn lọ síbẹ̀ aráàlú náà ló ń gbé wọn lọ síbẹ̀ náà àbíkà wa la máa ní ó dá senator dis ẹ wá lọ represent wa láti state wa tó bá wá débẹ̀ ṣé wọ́n máa ṣòfin yẹn àbọ̀kọ̀ ń ṣe tiwọn transparency accountability are very important. Tiwọn ni wọ́n ṣe ń bẹ̀. Tiwọn ni wọ́n ṣe. Gbogbo wa ta jára lù a lè kóra ọ sí. Ẹ ṣé gan ni bàbá mi tèmi okay.
So for how long Glamawa hold on to all these constitution don't work in? Until Tabani Tabatolomba for any president to bear alone. It's a president Tinubu ni bear alone ni moko bere ni o. To the determination to offer to Elishi. Because most of the people that are saying that they are contested now have the fear of God. They have fear of God. The citizens, humanity. So I want to back ikú dẹ̀ máa déjọ́ kan náà yẹn kàn lè sùn kó má jí àwọn kan ní wọ́n lo explosion lánàá tó kú àwọn yẹn náà gbàdúrà káwọn kú yẹn mo ṣe máa ń sọ pé má rò pé ìtẹ̀wà nàìjíríà nìkan là ń criticize nàìjíríà ebi bá èèyàn méjì kú lánàá èèyàn mẹ́rin wọ́n yìnbọn fún wọn ní Brixton ìkan ti wà ní life threatening tó bá ní life threatening kò gbádùn mọ́ láyé nìyẹn bó ṣe wà tẹ́lẹ̀ ó ti change so ẹ ṣé gan ni bàbá mi bíbére kátijọ́ máa pàdé lórí TikTok wa mo ti follow yín mo gbádùn nǹkan tẹ́ bá mi sọ ẹ tẹ́ wà lórí TikTok ẹ jẹ́ ká end ẹ̀ torí kí fóònù ẹ má lọ kú mọ́ mi bàbá mi ọdún sí ẹ lè darapọ̀ mọ́ wa lórí YouTube kákọ̀ fi parí ẹ̀ within the next 5 minutes ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ wà lórí TikTok bàbá mi ọdún sí ẹ bá wa gbóhùn sókè sà. Ọlọ́run ló ń tò kò ń ṣe mi àmì Ọlọ́run àmì. ṣé mo ìgbé bàbá ẹ mọ̀ ìgbé bàbá ní state police bẹ́ẹ̀ ni sà. ṣe bí ọmọ state yẹn náà máa gbà síbẹ̀. Ó ti di dandan wọn ní lọ gba ibo rẹ nígbà ẹlòmíì ọmọ indigene yẹn ni. ọmọ àdúgbò mi ló máa gbà. ok àbí. wà á dẹ̀ train ẹ̀ tó gbọ́dọ̀ máa fi oppress aráàlú. tí mo mọ ilé ẹ̀. ok tí mo mọ ilé ẹ̀ tí mo mọ family house tí mo mọ bàbá ẹ̀ tí mo mọ ìyá ẹ̀. ok ok. kó kí gọ́ọ̀mẹ̀ntì tó wà bẹ́ẹ̀ kó lo against mi náà ṣe bí kí gọ́ọ̀mẹ̀ntì ẹ bá rẹ̀ àwọn ẹjọ́ padà sílé yìí. kó lo èyí so ẹ prefer yẹn bí pé kọ́ lọ múyàn kan wá láti ẹ̀yìn odi. ọmọ àdúgbò mi. ẹ ṣé gan ni ìyá wa. kó jẹ́ ọlọ́pàá ṣó ti yín. kí gómìnà wa lo against mi ojú máa túra rí mo mọ ilé ẹ̀ mo mọ ilé ẹ̀ mo mọ ọ̀nà ẹ̀ mo mọ bàbá ẹ̀ mo mọ ẹ̀gbọ́n ẹ̀ mo mọ àwọn family ẹ̀ in one way or the other our related. ẹni yẹn máa ṣọ́ wà wò. ọ̀rọ̀ ni bàbá yẹn sọ yìí o. ó máa ṣọ́ra ṣe ó máa rò lẹ́ẹ̀mejì. kò kàn ní pààyàn wá ṣe pààyàn ní Delta yẹn tó pa bọ́ yẹn ní Delta tọkọ̀ yìí pa. láyé. ṣe rántí pé wọ́n pa nígbà táwọn ṣe Yorùbá Nation wọ́n pa sísítà wa ní 2021 July 2nd kí lórúkọ ẹ máa sọ̀rọ̀ lọ màá rántí orúkọ wọn. nígbà tí à ń sọ̀rọ̀ Yorùbá Nation yìí ẹgbẹ́ máa kan wá gbà yẹn máa yẹn náà ó ń lìbà bọ̀ ó ní wọ́n Nàìjíríà yìí òun ló ń fún àwọn South West government láti máa jalè ṣé mo pa àwọn amọ́ra wa gan. wọ́n Nàìjíríà ló ń fún àwọn South West governor láti máa extort. misbehave. I'm telling you. ṣé tó bá yẹ pé region làwà ni kí prime minister mi tó jọ mọ Yorùbá tó jọ kó máa kó oúnjẹ kó máa kọ invest fún wa ṣé àdókò changes ò ti ní wà ní. Are we not leading? Báwo la ṣe wà nígbà tí kò sí corruption gbà yẹn ni nígbà tí region náà wà ní. ọmọ ìyá mi tó jẹ́ gómìnà tó jọ mọ sọ gbogbo they are just hiding under one Nigeria. Everybody is hiding under one Nigeria. So nígbà tí neighborhood police náà ti wà tí mo ti mọ̀ pé ẹni báyìí ní neighborhood police ẹni báyìí ní neighborhood ó wá misbehave. ó máa ṣọ́ wà wò á different ìlú ẹ̀ á nífẹ̀ẹ́ ara ilé ẹ̀. jẹ́rí àwọn kan ṣẹlẹ̀ nígbà kan ẹgbẹ́ olè wa pọ̀ ní sáà. àti bẹ́ẹ̀ ẹ̀ látọ̀dọ̀ wọn ni kan ṣọ́dọ̀ mi mo kí ẹ̀yin wọlé nǹkan sí tí ẹ ti darapọ̀ mọ́. Well done Olayomi Koiki for your zeal for Yoruba sovereignty is much appreciated always ever since I read the severe expose on historical capital I realized the hopelessness in savaging Nigeria. Ẹ bá wa round it up torí àsìkò rẹ má bínú ẹ bá mi round it up. nígbà tí gbogbo àwọn aráàlú tí wọ́n declare vigilante ńgbà yẹn ìlú máa change kò máa kó lè mọ̀. Okay. Everybody in so now current governors were call increase the access funding found vigilante call help wọn. àwọn aráàlú àwọn ará street ló ń ṣọ́ àdúgbò ara wọn. ṣé àwọn èèyàn máa ready láti protect the environment wọn tí governor state kankan bá empower wọn. Mo ní. mo ṣe bẹ̀rẹ̀ kí n ti kúrò létí pẹ́ mò ń bọ̀.
amọ́ra wà àwọn ará ló ń wúra wa jáde ìwọ ò jáde list wà timetable wà everybody wọ́n ń dáwó individual. Let's hope they can use the security fund to make sure that they can do all this, because there's still a lot of trade. Shegon, brother, mi torí àsìkò ni mo dúpẹ́ fún. Let's have the state police. Kami state police, irrespective of all my film, no my film, and for one new. Just imagine missing mo just state police. Mo de mo gbe ilé àwọn Koikilele mi ò ní misbehave now. Okay. Oda kashi ma wo na Shegon ni torí àsìkò. Agbára le to change lọ́la. Okay. Oda. Ibo ló ń lọ. Oda Shegon ni brother mi. Thank you for the contribution, because I feel why me ètò yẹn down. Ká kọ́ gba the last call ká tó máa dágbére fún gbogbo èèyàn. Àní dágbére ilé kú lọ́wọ́. Mo kí ẹ Lagos for sure. Ó ní Nottingham Forest, wọ́n ná Chelsea bí bèbí ni. Wọ́n ná wọn bí bèbí. Kí ló wá fà lálẹ́ tí gbogbo wọn dẹ̀ wọ́n lose game by. Mo kí Prince Adébáyọ̀ Shitu, ìyàwó Bọ́lá Nelson. Mo kí gbogbo ẹ̀yin tí àjọṣe. Ó yá ní kíákíá under 2 minutes. Kẹ́ bá wa gbóhùn sókè ká gbọ́n tẹ́yìn náà fi bá wa sọ. Ṣùgbọ́n dànù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn èèyàn ti sọ àwọn èèyàn sọ̀rọ̀ nípa constitution pé wọ́n bá tún constitution ṣe àbí rẹ́bà wọn bóyá wọ́n fẹ́ remember wọn wọ̀ pé bóyá wọ́n ti gbàgbé 1940 amalgamation táwọn ará ibi ìbá ìṣẹ̀lẹ̀ wa lórí tí Nigeria of work. Okay. Ṣé wọ́n lè gbà wípé kí wọ́n amend constitution yẹn? Torí pé tó bá tún máa amend ẹ̀, ṣé kì í ṣe nǹkan tó máa favour wọn lórí yẹn náà tó máa ṣe síbẹ̀? Okay. Same thing náà ló máa ṣe síbẹ̀. Okay. Same thing tó wà bẹ́ẹ̀ náà ló máa ṣe. Wọ́n kàn máa ṣe ọ̀rọ̀ kankan. So for that reason, pé bóyá wọ́n tẹ̀ ń sọ̀rọ̀ pé constitution or no constitution. Okay. Nínú ìlú ìkò lè ọ̀rọ̀ constitution work mọ́. Kò lè work. Wọ́n amend constitution àbí wọ́n ṣe anything. Ó ti late kò lè work. Tí data yẹn la ṣe ń sọ sá. Bẹ́ẹ̀ni. Another one tún ṣẹlẹ̀ lókìtì pẹ́sẹ́lì náà. Okay. Ṣé mo pé àwọn ọlọ́pàá kan guy kan bọ̀ láti travel mo kú pé 300,000 naira káàdì wà lọ́wọ́ ẹ̀. So bó ṣe wà lọ́wọ́ ẹ̀ mo kú pé àwọn pípé yẹn wọ́n yẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n kò pé báwo lọ. Òkè wọ́n pè lọ́wọ́ guy ẹ̀ fíṣà wò lóṣù. Guy ẹ̀ ń sọ fún wọn. Ìnẹ́sì tó máa ṣe wọ́n ààrẹ ti guy ẹ̀ kó tó mọ̀ ìdílé wọn gbé lọ court ojú ẹsẹ̀ sáwì wọ́n wà lọ court. Àtẹ̀dúpẹ́ pé wọ̀ pa òun. Lọ́yà adájọ́ dẹ̀ ń darí pé kán lọ remind ẹ̀ lọ́mọ tí ò ṣì kankan bá anything nínú mọ́tò ẹ̀. Borí èèyàn ní mọ́tò ẹ̀ bá bọ́ ní mọ́tò ẹ̀ bá anything ní mọ́tò ẹ̀. Wọ́n dẹ̀ ní kán lọ remind ẹ̀. Ẹjọ́ pé wọ́n adájọ́ yẹn ló máa wà bí tó ti fẹ́ amend constitution irú adájọ́ tó ń dá ẹjọ́ pé kán lọ remind ẹ̀. Ọ̀pọ̀ ìlà àwọn ìṣẹ̀ gba freedom yìí ní 3 days gbogbo náà. Mo máa send video yẹn sí sísà. Ọ̀dà ẹ ṣé gan ni. Ṣé adájọ́ yẹn ló máa wà á bí tó ti fẹ́ amend constitution ló máa ṣe nǹkan tó máa fi bọ̀ wá síbẹ̀ sà. Ọ̀dà. Àdúrà wa gbà ká gbàgbé nípa constitution. Ẹ ṣé gan ni. Thank you so much. Bàbá wa Abdulbasit Rabiu wọ́n ní because driver is not around and the battery problem pé tẹ bá pọlọ́pàá wá ní àwọn òní driver tó máa wá. Mo kí àwa Margaret Ìbèjọkẹ́ mo rí ẹ̀yìn ìyá mi náà lókè lọ́hùn kí sáré kí yín. Details of Bomb Triple only the Nigerian government should deal with the corrupt people like the way China dealt with their corrupt official. Thank you so much for that contribution. Yeah, Margaret ini ambulance is used for the transport of Oku from hospital to burial ground in Ondo State. Hey, J&R Media Limited, one of the leaders of the agents of the West. One if you are a billionaire but to sick in Lagos, a billionaire in Nigeria, wala ni o. Baba Olawale ni police will collect your money, will not attend to distress call. Moki Remco, a lot of problem in our country. How do we solve all this problem? Moki Olakunle Sunday, Moki Yawa Titiloya Shaw, Titilola, Moki Omobalaji Abdullah Otojometa. Gbogbo ẹ̀yin tí ẹ ti láǹfààní
President Tinubu, France, Kenya, Rwanda. I really appreciate all this contribution. Okay, but on staff and as we leave tonight, the root of the problem is entrenched in the global subscription service. They make most African nations subscribe to their plot through lobby system, connect Farah of policy of America, IMF, World Bank, OPEC, all these organizations, they are not of any help to Africa. Thank you so much, those of you that have joined as well on Instagram. And on that note, I thought we should just talk about good governance. Are we ever going to get one? What is your take? Comment, Maloka, and I'll respond to it. Until we meet again, for those that are asking the question, so Yoruba Nation? Well, the problem is, there's no problem until everybody realizes the truth that we still have no country called Nigeria yet, because you don't have good governance, Avi. Or maybe you might have it when President Tinubu is there. Maybe I said. What about after President Tinubu leaves office? Or maybe we don't even have it yet. What are you thinking in the next 4 years, 5 years? Whatever it takes, the country will still go down. How soon it will go down, how it will go down, we don't know. But President Tinubu says, and I quote, they are using the insecurity so that I don't come back for second term. I will do my 8 years. Well, he will have to contest and win because the opposition are pushing as well. Or maybe we don't even know what might happen between now and 2027. May Eledumare continue to protect Yoruba land, which is our own most important. Our only solution is to exit Nigeria. Tinubu has no plan for Yoruba but himself. That is coming from Sheyi on Instagram. My name is OLAYOMI KOIKI. Thank you so much for joining. Until we meet again, stay blessed and remember, thank you so much. Bye for now.